ẹjẹ́ wọ eternity àwọn kan láwọn lè jalè àbí sáàlẹ̀ bímọ kọ́ọ̀tì ìgbàlẹ̀ ìwọ̀n mọ́ látọ̀run tó bá mú wá ń tán ó tẹ̀gbẹ́lẹ̀ ọjà àbọ̀ ti mọ́yàn ṣẹ́gbọ́ mọ́yàn agbẹ́bọ̀lọ̀ kẹ́bẹ̀ tí wọ́n mú ìgbàlẹ̀ lọ́wọ́ tọ́kọ bá ní látọ̀run tó bá mọ́ ọ̀rẹ́ náà lọ́wọ́ ń kọ́ sọ́jọ́ náà lọ́rùn ni sọ́rùn náà lọ́rùn ni ẹ̀ẹ́dọ́ ò pa tọ́jọ́ ò pa ìṣẹ́jọ́ ò pa àwọ̀ jọ àwọ̀ àdúgbò àwọ̀ àwọlé àwọ̀ ṣe ìjọba lágbára ọlọ́run bẹ́ẹ̀ ló ṣe máa rí ọlọ́jà ti gbà wá àwọn àgbẹ̀ ti gbà wá oníṣẹ́wọ́ ti gbà wá oníṣẹ́wọ́ ti gbà wá àwọdé ti gbà wá oníṣẹ́ ti ti gbà wá ọgbà ti gbà wá àkàkọ́yà ti gbà wá àwọn ti gbà wá pásítọ̀ ti gbà wá oníṣẹ́ ti ti gbà wá. We assure your state people that our company, when our principal is elected, the president of Seyi Adelabu, we will stop the loss of security in your state, which is obvious. We are going to make sure, when we are coming to Kumoja from Ibadan today, we saw a lot of bad road, we saw a lot of danger along the way. We are going to work on this. Our principal has been announcing in every minute, everywhere he goes to that he will definitely support the market, women and men. The youth are not taken behind. Education in New York State will be restored back to normal, to better. It's all the time that the English will tell you that the definition of insanity is to do things over and over and over again and expect change. If we want change, we need to come out and vote for change. So my people, we are who we are because of our blind allegiance to some political parties in this country. Let us exercise our rights, let's go and pick up our PDCs, let's vote. Accord is the party for your state. We will do well, we will make sure that our people see the dividends of democracy. We're going to be close to our people, we're going to ensure that they have electricity, they have water, they have good roads, there's employment, we reduce the level of poverty, our communities are clean. You know, we bring back security. We're going to do all these things that all the parties and the leaders before us have not done for us. So, vote and come.